Wẹ́rẹ́wọ́ lẹ́yìn tó ń ṣàgbọ̀ yìí. Ọlọ́bùkù ẹ̀ ló ń ṣàgbọ̀ bẹ́ẹ̀. Ta ló ń sọ̀rọ̀? Ọmọọṣẹ́ ẹ̀dá. Ọmọọṣẹ́ wo lẹ gbà fún mi? Ọmọọṣẹ́ ẹ̀ Sújí. Ọmọọṣẹ́ mi Sídi. Ṣé ilẹ̀ mú Sídi wá bá mi? Ṣé ẹ gbádùn ṣá? Ibi tó ń ta àgbọn bí báyìí. Ṣé ẹ ló wà? Àti ọmọta. Ṣé ẹ gbádùn ṣá? Ṣé ẹ ṣìnà? Ìwà gbọ́n sàn. Ṣé ẹ sàn? Àgbẹ̀ ò pé. Ṣé àgbọ̀ ti yín pé? Àgbẹ̀ ò pé rárá. Àti ọmọta ẹ ṣọ́ra yín o. Àti ọmọta ẹ ṣọ́ra yín o. Èdè ìwọ ojú ilé o. Sújí kò mọ àgbọ̀ṣe. Kò mọ àgbọ̀ṣe fún kọ́sọ́mà. Oṣù kò mọ ṣe. Ṣé bọ́bọ́ yín ló ti kọ́ṣẹ́? Àwọn mi ló ti kọ́ṣẹ́. Tí kò bá mọ̀ ọ́ kọ́ṣẹ́ yìí. Ọwọ́ ìtàsídì láwọ̀ tèmi. Ọwọ́ ìtàsídì láti ṣiṣẹ́ bí ọjọ́ mẹ́ta àbí ọjọ́ mẹ́rin. Tí kò bá mú àgbo ṣe àti rámọ́tà ẹ̀yin lẹ kọ́ níṣẹ́ wà kọ́ wa. Ẹ pè mí níbẹ̀. Alálàlá kò lámì kò mú mi kò kọ́ mi. Kí ló kọ́ wa? Ẹ ṣọ́ra yín àti rámọ́tà bẹ́ẹ̀ kí n gbọ́ ní yín. Wọ́n náà máa gbọ́ nù. Àti rámọ́tà bá wọ́ ní yín. Àti rámọ́tà bá ṣe ẹ̀kọ́ fún. Máa ṣe nǹkan lẹ́nu Ẹ lè wá ní ṣọ́ọ̀bù kí ló yín. gbé yẹn? Àti rámọ́tà ẹ ṣọ́ra yín. Ṣé mo wá mu ní ṣọ́ọ̀bù yín ni? Mo wá mú ṣàbù. Láyé pẹ̀lú bóyá bàbá wà lára kí ni? Ṣé Sídì máa kú lára yín? Ṣé Sídì máa kú lọ́dọ̀ yín mo sọ fún yín? Àlùbáríkà wà lára ẹ̀ ṣá. Kí ló já mọ́? Ẹ rí lórí ọ̀. Kí ni Ó kan náà? pọ̀ fún Ajara Alagbo. Ẹ pẹ̀lẹ́ o. It's plenty. Ẹ pẹ̀lẹ́ o. Àti pọ̀pọ̀ kẹ̀. Kí ni? Àti rámọ́tà. Ẹ lè kí n wọjú. Èmi náà wo jù. Máa wọnú